ẹ mọ ẹni tó ń jẹ́ sigoa Idowu Salami ṣọ́ọ̀rẹ́ yín ni wọ́n. Well, wọ́n ní ọ̀rẹ́ lẹ́yìn àti wọn. Idowu Sigua ọ̀rẹ́ mi ní lóòótọ́. ọ̀rẹ́ jọ́ṣe kékeré. Àjọṣe kékeré àmọ́ra létà ni bó tó bá ń sọ pé àjọṣe kékeré that means pé we have to count him more or less like a childhood friend but he never been my childhood friend. Àmọ́ra létà ni and nítorí jẹ́ ká mọ́ra is like mo gbé Pasuma wá sí Ìbàdàn fún show kan ní NTA Ìbàdàn so mo rò pé wá ń bèè lọ́wọ́ èèyàn kan pé ta ló jẹ́ bí manager Pasuma èmi dẹ̀ máa ń try láti tell everybody that care to listen I'm not Pasuma manager because me belong to his band I have my professional artist management consultancy services Moshop and associate lórúkọ company náà tí mo fi ń package eléré so I never belong to Pasuma organization and I never been his manager of course we can call it artist manager or artist management consultant but it's quite different ó dẹ̀ wá bá mi ó lóun gbọ́ pé mi ni manager Pasuma mo ní mi ò ṣe manager Pasuma. ṣé mọ̀tẹ́ máa mọ́ra ni ìgbà tá a máa mọ́ra no ìgbà tá a máa mọ́ra orí stage Pasuma náà ló ti wá bá mi mo ní mi ò ṣe manager Pasuma I have my artist management consultancy services tí mo ti set up Pasuma never been the first artist mo ti manage with my company mo ní so if you want to call it, of course, yes, professionally, if you know the role that the artist manager is playing in any artist, you will understand as an educated fellow. You pay kò manager eléré because gbogbo tó ń panu àpótí ẹ̀mí mọ́ ní ìgbà sí àlọ́wọ́ ẹ̀rí. Tẹ́bi máa ń ṣe ni pé tí bá package wọn to stardom tí bá gba show fún wọn. Mo wá lè ní okay, I'm going to take my percentage. Ma charge wọn ní percentage pé mo gba show fún wọn contractor wọn ni mí mi ò ṣe pé mo belong sínú gbogbo tó ń paná àpótí mi ò mọ̀ mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ eléré kankan tó bá gbọ́ pé inú àpótí owó tó ń pa òun share òun kó fún mi pé kí n gbà kí n lọ fi jẹun tàbí kí n lọ fi gbọ́ bùkátà kó wá sọ openly it wasn't like that it's not professional I did my job professionally mo lè wá sí show ẹ kí n wò ẹ bó ṣe ń perform báyìí ti rí pé the way tó ṣe ń perform yẹn ò make sense. But correct in there. I come to the show to watch their performance so that I'll be able to apply correction wherever the correction is due or needed. And that's exactly what I did. Kí ló ṣẹlẹ̀ níjọ́ kan ṣé Adamasingba ni tó di issue pé wọ́n nàyàn bí àyìn náà nàjọ yẹn. Ní Adamasingba. Nǹkan kan ṣàṣẹlẹ̀ tó pa ẹ̀yìn àti Sigua pọ̀. No, there wasn't anything like that. Torí mo gbọ́ nínú interview yẹn gan pé ọ̀gbẹ́ni Ganiyu Sigua yẹn ẹ rí pé the way tó ṣe ń sọ̀rọ̀ gan wá tí wọ́n pẹ́ tó wà frustrated ni. He's a very frustrated human being. And I believe he might probably have a plan to defame somebody in order to gain fame. And could only gain fame because everybody you see, this guy did something very terrible. Kí ló ṣẹlẹ̀? Ṣé pé I may not be able to say it here because kini was so sympathetic. Ṣé kí n tí bá ronú nípa kini yẹn ó máa ń fún mi ní emotional disturb. Ẹ fún mi ní idea. Ó náà realize it though after a couple of years after like I said ọ̀rẹ́ ibẹ̀ láti mọ́ra gbàtà dẹ̀ mọ́ra láti bẹ̀ yẹn látòrí stage tí Pasuma ti wá perform ní NTA Ìbàdàn a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ from there tí bá wá sí Ìbàdàn ó máa ní kí n má lọ sí hotel now mo lè spend night pẹ̀lú òun now and ó pa àjọ ṣe fàájì káàkiri àti wọn á get to lọ ó wá fall in love pẹ̀lú mi òun náà máa bá mi lẹ́kọ̀ọ́ òun náà máa stay lọ́dọ̀ mi. Mo wá gbọ́ pé nínú interview yẹn ó sọ pé ilé òun ni mo gbé lé òun rí well mi mọ̀ bóyá torí pé mo spend night one time or two times bóyá àjọ ṣe fàájì àkàn á ní kí n má gba hotel ni máa ń dé sí máa wà Ìbàdàn tí bá ti wá sí Ìbàdàn hotel ni máa ń wà ìgbà tó dẹ̀ yá mo gbálé sí Ìbàdàn so kò lè sọ pé mo gbélé òun of course a lè jáde síta ká ṣe fàájì lọ kò níyàwó nílé tá bá dẹ̀ ṣe fàájì lọ ṣe fàájì bọ̀ wá ní no mi ní láti waste owó kí n má lọ sí hotel ó ní ilé kan tó ní ní bóyá ní tiẹ̀ lè rántí bí tó ń pè bóyá ní Falaji or something ní Basoro onílé kan bẹ̀ ìgbà tó ṣẹ̀dí láti Japan ló ra ilé yẹn gbà yẹn ó fi bí 4 flat ni ó ń gbé kan ó dẹ̀ fi 3 rent bẹ̀
a máa sọ pé kí n wọlé òun yẹn pé mi ò ní láti máa waste owó láti gba hotel. So I can just pass a night or 2 nights and I return back to Lagos. I never live in his house. Bóyá ló mi máa gbé mo gbélé o, you understand? So nípa ìjà kan tó ní kíní kan ṣẹlẹ̀ l'Adamasingba torí mo gbọ́ ní interview yẹn tó sọ pé mo gbá Pasuma létí. Mi rò pé Adamasingba nìyẹn ti ṣẹlẹ̀. Mi mọ bí tó bí ìmọ̀ kan tó pa ẹ̀yin méjèèjì pọ̀ tí wọ́n mú bí ẹ̀yin náà mú sílẹ̀ kó ló di pé àwọn lọ pé àwọn èèyàn wá. Story yẹn wà very sympathetic. Ṣé ẹ ti rántí nǹkan tí mo sọ? Mo sì rántí sí. Kí ló ṣẹlẹ̀? Okay, like I said, mi ò fẹ́ sọ lórí show yìí, but well, tí máa sọ náà ó máa jẹ́ àǹfààní fẹ́ bọ̀ láti learn lesson náà ni, because in journalism tí ó jọmọ́ profession tèmi, you know, a máa ń pè kíní kan ní professional hazard. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n tún ní láti tún tọ̀nà ẹ̀ kọ́ pé ní friend hazard, because that was the language I heard from someone that saved my life that day. Mo ló ti ṣẹlẹ̀. Okay, ó ṣẹlẹ̀ lóòótọ́ ní area Liberty Stadium. Kò sí ní Adamasingba, area Liberty Stadium ní kíní ẹ̀ ti happen. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé èmi wá sí Ìbàdàn ní that weekend, like I said, tí máa wà lóòótẹ́ ya nínú òkè wà lé o. Ó dẹ̀ mọ́ a máa ṣe fàájì gbọ́mọ ṣe gbogbo ẹ̀ nǹkan. So àwa bá ṣe wá délé ẹ̀ lọ́jọ́ yẹn ló bá sọ fún pé kí n jọ ká tó máa lọ jáde láti lọ ṣe fàájì. Ó ní àwọn ọmọ òun torí ìyàwó ò bá gbé. According to him, ní ìmọ̀ issue tó wà láàrin wọn àti ìyàwó ẹ̀, lady yẹn bí ọmọ méjì fún ọkùnrin méjì. Ó wá ní òun máa appreciate ẹ̀ pé kí n jọ kí n sì lọ sílé ìyá àwọn ọmọ òun. Àwọn ọmọ yẹn wọ́n fẹ́ lọ spend bí break, wọ́n ti gba break ní school. Wọ́n fẹ́ lọ spend time pẹ̀lú ìyá wọn. Bó wọn appreciate má lè tẹ̀lé òun lọ síbẹ̀. Then why not? Come on, let's go. Àdègbè mọ́tò ẹ̀. Bàtà dé ibẹ̀ yẹn. So mo èmi jókòó síwájú, àwọn ọmọ ẹ̀ wà lẹ́yìn òun ló ń drive mọ́tò ẹ̀. But tèmi bá ti wá sí Ìbàdàn, máa park mọ́tò mi sínú compound ẹ̀. You understand? Mọ́tò ẹ̀ la máa gbé káàkiri. So the next thing, bá a kàn ṣe ń dé ilé ìyá àwọn ọmọ ẹ̀ báyìí, èmi kàn bọ́lẹ̀ wájú ni just to assist a friend. Mo kàn sílẹ̀kùn bí tí àwọn ọmọ ẹ̀ jókòó sí lẹ́yìn, mo kó wọn bọ́lẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí kó àwọn ẹrù àwọn ọmọ yẹn ó ti kó sẹ́yìn boat. Ó wá káwọn ẹrù yẹn síta. Bó ṣe ń káwọn ẹrù yẹn síta báyìí, bẹ́ẹ̀ lòun àti ìyá àwọn ọmọ ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí argue. Olórí búkú ni ẹ́. The next thing tí sígbà máa sọ ni pé mo wá da àwọn ọmọ ẹ̀ sí ẹ láyà ni. Mo disown àwọn ọmọ ẹ̀, mi dẹ̀ fẹ́ ní nǹkan pẹ̀lú ẹ̀ àtàwọn ọmọ mọ́. Mo rò pé what is going on here? By the time Dave máa sọ pé sígbà ti wọnú mọ́tò, èmi dẹ̀ sì wà ń bẹ̀, mo sì ń try láti console pé ó tó bíyàwó ẹ̀ sí Ross mi ni bó ṣe ká sọmọ mi lọ́rùn nìyẹn. Ló bá lé mi ni mo instigate ẹ̀ tó fi wá da àwọn ọmọ òun sí láyà mi ní ìwọ ní tèmi ń bẹ̀. I don't know what is going on between you. Sígbà bí ẹ ti pariwo lè ni ẹ. Ìyàwó ẹ̀ bá pariwo lè. Gbogbo àwọn ará àdúgbò, it was night, around 8:30 at night, 8:30, 9 o'clock. Bí gbogbo àwọn ará àdúgbò yẹn ṣe dé nìyẹn pé olè ọgbọ́n ọ̀dẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé ká pariwo lè. Everybody lọ́rẹ̀ láti ẹ̀ ti sun olè yẹn gan. Ọmọ ru àwọn jungle justice yẹn. So wọ́n ti rush mi. Onígi, onígbàjú, onígbogbo ẹ̀. Wọ́n ti dábò mi bí tí mo. Mọ́tò nǹkan. Wọ́n ti ya sọmọ. Ó ń sá lọ́ntì ẹ̀. Ó kàn fi mí sílẹ̀ ń bẹ̀ pẹ̀lú mọ́tò, ó fi mí sílẹ̀ ń bẹ̀. So ẹnìkan tó wá rescue life mi, ó wá jẹ́ bí ex police officer tó ń gbé ní neighborhood yẹn. Ìyẹn ló wá ní ẹ dúró máa yẹn ló ń fẹ́ sọ nǹkan ẹ jẹ́ ká gbọ́ tẹni olóhùn ó sólé o. Torí ìyàwó ẹ̀ yẹn ó lọ pretend láti lọ gbé black and white TV rádaràda kan ó ní nǹkan tí mo wá jí gbé nìyẹn. Bá yọ ID card mi bá fọn ọ́n rí. I was happy to be the special media consultant to His Excellency Oyo State Governor, Governor Lamadesina ngba yẹn. Lamadesina was the governor of Oyo State. Mo ń ṣe project autobiography book fún Lamadesina ngba yẹn, which I named The Humble Lion. I did that publication with Gbenga Adefolari, who was then the editor of TNT newspaper with Boyiwa Latiba, Miwa Adetiba, and with Gbenga Adefolari, his blessed memory,
ó ti kú kọ́lọ́ kó fọ̀rọ̀ kẹ́. So mo wá yọ ID card yẹn jáde torí pé ID card yẹn press secretary to the governor ló issue ẹ̀ fún mi so that màá lè ní bí access láti wọ governor's office anytime tí màá fẹ́ wọlé láti rí governor mi ní any issue. Mo bá yọ ID card yẹn ní police officer ẹ bá wò báyìí ó ní ẹni tẹ́ ẹ̀ náà yóò so lè o èèyàn ńlá ni o báyìí ẹ fi lẹ̀ o torí àwọn méjì ti lọ gbé táyà wá. Maybe that would I can just say I cheated death. Yes. I'm telling you, it was a daredevil action. I cheated death. Bóyá jọ ẹ̀ wọ́n bá ti sún mi torí àwọn tó máa gbé táyà àwọn tó máa gbé pé wọ́n fẹ́ gbọ́ owó kó tiẹ̀ tó pé délẹ̀ lé wọ́n ti bẹ̀rẹ̀ sí lágbájú fọ́gò sí gbogbo ẹ̀. Ìyẹn bá wò báyìí ló bá ní kán stop kán má dánwò kán báyìí wò pé ẹni yéèyàn ńlá kan ni. Bá ní kó jẹ́ kí n tún sọ̀rọ̀ mo tún sọ̀rọ̀ mo explain fún wọn. Ìyá àwọn ọmọ ẹ̀ wá sí ẹ̀wà jáde síta ó ní kó ń sòtọ́ ó ní máa ń sòlè. Ó lóun set máa ẹ̀ up láti fi àjẹ́ ó tó ló níyàwó tiẹ̀ sí Èkó ó ló instigate ọkọ òun pé kó wá da ọmọ sí òun láyà. Mo ní báwo ṣe máa instigate ọkọ ẹ̀ ìwà tọkọ ẹ̀ ti ń jà for long time ní ìtì ẹ̀ mọ purpose ó kàn ló ń fẹ́ káwọn ọmọ wá sọ́dọ̀ ẹ̀ láti wá sí holiday ni. So kí wá ní tèmi ń bẹ̀ ni police officer ẹ̀sẹ̀ wà ń bẹ̀ pé kí n má bínú pé ibi tí friend hazard tó ti yọ nìyẹn pé that is pé you are a journalist that is professional hazard. So on this situation now this is a friend hazard. So ọjọ́ yẹn wọ́n ṣáà help mi wọ́n bá mi ẹ̀jẹ̀ ti bò mí náà ètè ti wú gbogbo ẹ̀ so everybody kàn dá punch wò ni wọ́n ṣáà fún mi lómi wọ́n fi clean me up wọ́n ní kí n jókòó sẹ́gbẹ̀ẹ́ kan ilẹ̀ tí ń sú ó ti ń lọ bíi you can imagine we talking about 2 or 3 hours ní incident yẹn fi happen. Ọ̀gbẹ́ni dẹ̀ ti sá lọ ìgbà tó máa padà dé báyìí ó kàn lọ gbé ọlọ́pàá kan oníkóńdó wá ọlọ́pàá kan oníkóńdó tó gbé wá báyìí bí àwọn ará àdúgbò ṣe rọ́ọ̀sù wọn àtọlọ́pàá ní ẹ̀ náà bá gba kóńdó yẹn wọ́n bẹ̀rẹ̀ sí náà àná fẹ́ fọ́ lórí àdéhùn tó wọn àtọlọ́pàá yẹn tún escape bọ́n tó ṣe lọ reinforce wa nìyẹn. Meanwhile I was just sitting down on the bar floor tí mi tiẹ̀ mọ what I'm gonna do. Bó ṣe lọ káwọn ọlọ́pàá yẹn àwọn ọlọ́pàá míì wà yẹn kó bọ́ lọ́wọ́ this time wọ́n léèyàn méjì kan arrest. Ìgbà tá a máa kóra dé ẹlẹ́ẹ̀lẹ́ tí wọ́n béèrè question kankan wọ́n ní ṣe máa ṣe case mo ní mi ò ní interest láti ṣe case all I just want to do ni pé kó lọ gbé mi lọ síbi ilé ẹ̀ torí bí ilé ẹ̀ lẹ́rù mi wà tí mo gbé lọ́wọ́ wá látẹ̀kọ́ so that láàárọ̀ first thing màá lè máa lọ sílé ṣe ìparasẹ́kọ̀ọ́ mo ní mi ò ní interest láti ṣe case. Ó dẹ̀ ní okay ìgbà táwọn àdè máa délé ẹ̀ it was around 2 a.m. lóru la tó délé ẹ̀ nìkan wọlé because pain wà all over my body àwọn punch tí mo sustain during that day you can imagine how crazy it was. Yẹ mo sọ pé this is a very sympathetic story ṣe pé ó lè create trauma a very terrible trauma in my life but I thank God ìgbà yẹn gan mo mọ̀ pé Ọlọ́run lẹ́mìí mi lò. Kíní kan wá tún ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn tó bà mí lẹ́rù jù ó ní wípé mo ti máa ń gbọ́ pé wọ́n máa ń ní aáyán kó sí yàn nínú etí. I slept pé okay kí n tiẹ̀ relax kí lẹ̀ mọ́ kí lẹ̀ gbé báàgì mi kí n bọ́ sínú mọ́tò mi kí n fèsì kó padà kó tó bí around that kind 3 a.m. mo kàn rí pé something was just tingling inside deep down to my hair tó ti ń affect eardrum mi. What is that? Mo try láti wo títí mo ṣàrí pé kíní ẹ̀ wà lively whatever tó lè jẹ́. I never knew what kind of animal but mo feel very terrible impact in my hair. Mo bá lọ bá nínú yàrá ibi tó wà sigoa wà ń bí o nǹkan kan ti kó sí mi nínú etí mi mọ nǹkan tó jẹ́ ó dà pé bí cockroach ni aáyán ó láyán kẹ́ mo ní kò yé mi náà mo ní aáyán yẹn dẹ̀ tóbi gan. Ó wá wò ó wá rí pé òun rí ìyẹ́ àti bikini ẹ̀ so kí la máa ṣe báyìí ó ní láti ní sùúrù kílẹ̀ mọ́ so that a lè lọ sí hospital. Nígbà tá a máa dé hospital báyìí doctor bá pè mí sínú ọ́fíìsì ẹ̀ ó fi bí flashlight ó fi wò ó dẹ̀ rí aáyán yẹn ó ní yes aáyán wà nù etí mi pé unfortunately ó máa ti discharge a lot of the bacteria into my eardrum pé if care is not taken mo lè máa gbọ́ràn ní side yẹn mọ́ ó lè affect kó cause ear impairment for me. So at the end of the day kí la wá máa ṣe sí báyìí ó ní 2 options
Sarah kò fi mí sí anesthesia kò dẹ̀ operation yẹn or ti má lè hold body mi ò ní fi mí, that means pé anesthesia mi pé láti lè fi mí sí sleeping kí n sùn kan lè fi operation yẹn or bóyá màá gbé ara dúró so that òun á lè lọ deep down there òun á dẹ̀ mo ní màá gbára dúró kò ní láti ní anesthesia I'll be alright. Ó dẹ̀ fi kíní tools ẹ̀ yẹn ó put it deep down into my eardrum so pé inú eardrum yẹn ó coil ni ó trace it all the way down ó dẹ̀ fi grapple ayọ̀ yẹn ó dẹ̀ gbé síta mo ní kó lọ fi hàn sígbà alive mo ní so ti rí kí lè máa ṣe báyìí ó lọ ti release the bacteria àti medicine so they have to put me onto antibiotic injection wọ́n ti fún mi ní antibiotic injection wọ́n tún fún mi ní àwọn other antibiotic tablets tí màá máa lò so ìgbà tí mo sáà kú it was like in the afternoon ìgbà tí mo gba treatment yẹn tán tí mo délé ẹ̀ mo kàn kó àwọn ẹrù mi sínú mọ́tò mo sì fẹ́ drive báyìí mo wá ń drive lọ mo wá ń rò lọ́kàn ara mi pé I think nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé ìsítí ni ayọ̀ yẹn ṣe fún mi ìsítí wípé bọ̀bọ́ ìròyìn tí a lè bá rìn kì í sá fún ní gbérégbéré kì í má yẹn bàbá ṣe mọ́ and that was the reason why I stayed away completely from this guy. Èmi ever rìn nàkó until after 15 years. Okay. After 15 years mo wá sí Ìbàdàn àwọn broadcaster and radio presenter association wọ́n present award wọ́n invite me as a special guest probably to present an award to some of these awardees. So Délé Táíwò ló tiẹ̀ kọ́kọ́ rí mi ó ti ń kì mí lórí stage so the next thing mo kàn rẹ́ ni ẹ ló kàn á perform ó kàn faṣọ mi sẹ́yìn báwo bá ló bá rí sígbà báwo ni mo kàn kí briefly but guess what wọ́n ní ìgbẹ́ kékeré létí àwọ̀ ẹ̀wà tó bá tán lẹ́nu kò ní tán lọ́kàn lógún ọdún téèyàn bá sì rẹ̀ tó fún yàn lẹ́wà yẹn jẹ tó fi ìgbẹ́ kékeré síbẹ̀ èyí ó sì rántí pé wèrè tó fún mi gbẹ̀jẹ̀ rẹ o àbí ò ní rántí so mo kàn sí nígbà mo kàn rántí story yẹn again so mi tiẹ̀ fẹ́ attend sí mi tiẹ̀ fẹ́ entertain at all mi fẹ́ fún ní face but later ó wá lóun fẹ́ bá mi sọ̀rọ̀ mo á ní okay jẹ́ kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ ó wá pè mí sí kọ̀rọ̀ níbi event center yẹn ó wá dọ̀bálẹ̀ ó wá bẹ̀ ní kí n jọ kí n dáríjì òun ó lóun ti mọ̀ pé situation kan tó ṣẹlẹ̀ ń jọ yẹn ní kí n dáríjì òun yà so mọ nǹkan tó ṣe ṣá mo ní wo ìyà tí mo lọ jẹ́ mẹ́ẹ̀ tí wọ́n máa bọ́ ṣe máa pa mí nìyẹn náà kì í tún sí yẹn same time ìyà tún jẹ mímọ́ pọ̀mọ̀pọ̀mọ̀ ètè débi wípé ayọ̀ tún kó sí nínú etí tí mo tún bá fò pẹ̀lú yẹn I thank God my life was saved mo ní so I'm sorry èmi àti ẹ ò lè ṣe pọ̀ mọ́ láyé of course yes tó bá rí mi anywhere kí mi wọ́n wá ní sí mi ní fóònù ìwọ̀n kan ni mo lè kọ́ báàkù mo lè ka owó mo lè kówó fún mo lè get out torí àwọn bodyguard kan ti wà tán lead mi débẹ̀ yẹn tó bó ṣe bọ́ọ̀tà nínú mọ́tò bẹ́ẹ̀ làwọn yẹn ti ní wọ́n ti recognize mi àwọn bodyguard méjì ló lead mi wọnú ilé wọ́n ti fẹ́ máa nà mo ní kán máa nà kán fi sílẹ̀ mo ní kán máa nà mo ní kán fi sílẹ̀ so mo dẹ̀ bọ́ sínú mọ́tò and that was it so you can understand what actually happened if you are in my shoe will you ever think about deal with that kind of person anymore? No, nobody want to deal with that kind of person. So for him now to come up to the screen, torí pé mi àti ẹ̀ mo ti sọ pé mi lè bá ṣe mọ́, òun á wò pé the next thing tó ń lè ṣe ni pé kó n try láti defame me or kó try láti rubbish me for an interview. That is totally wrong. All right, sir.